In this world of ours, nínú ayé tí à ń gbé yìí, the unexpected happens. àwọn tí à nírètí tẹ́lẹ̀ máa ń ṣẹlẹ̀. We see many unexpected outcomes. A ti rí àwọn àbájáde tí a ò nírètí tẹ́lẹ̀. The mighty falls. Àwọn ènìyàn tí ó ńlá wọ́n ń ṣubú. The great dies. Àwọn ènìyàn ńlá wọ́n ń kú. The anointed are being captured. Àwọn ẹni àfòròyàn ó di ẹni tí à ń mú. Really, no man wants to fail. Kò sí ẹni tí ó fẹ́ kùnà. No man wants to die before his time. Kò sẹ́ni tó fẹ́ kú ṣáájú àkókò rẹ̀. No one wants to have losses. Kò sí ẹni tó fẹ́ pàdánù. No powerful man desires to fall. No. Kò sí alágbára tí ó fẹ́ ṣubú rárá o. Every manufacturer desires that their product will stand a test of time. Gbogbo àwọn tí ó ń ṣe nǹkan jáde fẹ́ kí ohun tí wọ́n bá ṣe jáde kí ó dúró kí ó sì wà síbẹ̀. I've not found a man of God who desires to fall and destroy his ministry. N ò tí ì rí ìránṣẹ́ Ọlọ́run tó nírètí láti ṣubú kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kí ó sì parun. I don't think there is any rich man here who wants to go poor. N ò sì rò pé mo rí olówó kan níbí tí ó fẹ́ di tálákà. No. Rárá o. Does anybody here wants to lose his shop? Ǹjẹ́ ẹnikẹ́ni níbí fẹ́ pàdánù ilé ìtajà rẹ̀ bí? Nobody. Kò sí ẹnikẹ́ni. But how come? Ṣùgbọ́n kí ló wá dé? The rich fails. Àwọn olówó wọ́n ń pàdánù. The unexpected happens. Àwọn ohun tí a ò nírètí ń ṣẹlẹ̀. Adam, the very firstborn of God. Ẹni tí àkọ́bí Ọlọ́run gan-an. Ìfẹ́. Ó ṣubú. Ádámù. You and Eve. Ìwọ àti Éfà. You saw God face to face. Ẹ rí Ọlọ́run ní ojúkorojú. You talked with God face to face. Ẹ ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní ojúkorojú. And you yet failed. Síbẹ̀ sì kùnà. Samsoni. The strongest man that ever lived. Ẹni tí ó lágbára jù lórí ilẹ̀ ayé yìí. He failed. Òun náà kùnà. And had a tragic end. Ó sì pé ìgbẹ̀yìn rẹ̀ kò sì dára rárá. Why? Kí ló dé? How come? Báwo ló ṣe ṣẹlẹ̀? Mose. The lawgiver. Ẹni tí ó fi òfin lélẹ̀. Who saw God? Ẹni tí ó rí Ọlọ́run. Who met God? Ẹni tí ó bá Ọlọ́run pàdé. Who saw the backside of God? Ẹni tí ó rí àkọ̀yìn sí Ọlọ́run. He yet failed and did not make it to the promised land. Òun náà tún kùnà kò sí lè dé ilẹ̀ ìlérí. Abba. Sọ́ọ̀lù. First king in Israel. Ọba àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì. Tallest man in Israel. Ẹni tí ó ga jù ní ilẹ̀ Ísírẹ́lì. He failed woefully that he took his last supper in the house of a medium. Òun tilẹ̀ kùnà pátápátá tó jẹ́ pé oúnjẹ àjẹkẹ́yìn rẹ̀ ilé abókùsọ̀rọ̀ ni ó ti jẹ́. So bad. Ó burú débẹ̀. The first prophet recorded in the scriptures. Wòlíì àkọ́kọ́ tí a kọ́kọ́ kọ sílẹ̀ nínú Bíbélì. Eli. He in fact ended up committing suicide. Òun náà pẹ̀mí ara rẹ̀. A man like David. Ènìyàn bíi Dáfídì. Who stood in the office of a king. Ẹni tí ó dúró gẹ́gẹ́ bí ọba. A prophet. Ó dúró gẹ́gẹ́ bí wòlíì. And a priest. Ó sì dúró gẹ́gẹ́ bí àlùfáà. A man after God's heart. Ẹni bí ọkàn Ọlọ́run gan. He yet failed. Síbẹ̀ náà ó kùnà. The wisest man that ever lived. Ẹni tí ó gbọ́n jù tí ó wà lórí tí ó ti gbé lórí ayé yìí. Who saw God twice according to the Bible. Ẹni tí ó rí Ọlọ́run ní ẹ̀ẹ̀mejì gẹ́gẹ́ bí a ti kọ sínú Bíbélì. Solomoni. He failed God. Òun náà tún kùnà ó já Ọlọ́run kulẹ̀. In the New Testament. Nínú májẹ̀mú tuntun. Jesus gave a man the keys of the kingdom. Jésù fi kọ́kọ́rọ́ ìjọba náà fún ẹnìkan. Pétérù. He denied Jesus in the end. Òun náà tún já Ọlọ́run kulẹ̀, ó tún sẹ́ Ọlọ́run. How come? Báwo ló ṣe jẹ́? And I looked into the scriptures. Mo wá wọnú Bíbélì. And it's like then, oh God, who then can make it? Ó wá dàbí pé Ọlọ́run ta ni wá lè kó kò já. Who else? Ta ni ó tún kù? If all this one failed. Tí gbogbo àwọn wọ̀nyí bá ṣubú. And failed. Tí wọ́n sì kùnà. Then who else? Ta ló tún kù? Me. Èmi.
can't see your hands up. n ò lè rí ọwọ́ rẹ lókè. àmì. Why? kí ló dé? Because Jesus died nítorí Jésù kú. and he rose ó sì jíǹde. for me. fún mi. So I will make it. nítorí náà wọn kò já. Every one of you here, gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ you are being watched. à ń wò yín. You are being spied on. à ń wò yín ní You gbogbo are being ìgbà. monitored wọ́n ń ṣọ́ ẹ wọ́n ń tọpinpin rẹ. to be overtaken láti lè gba To ìṣàkóso be ní ọwọ́ deceived. rẹ. láti lè tàn ọ́ jẹ. so you can be derobed. kí a lè gba So ẹgbẹ́ power lọ́wọ́ will be rẹ. taken away from kí a you. lè gba agbára kúrò lọ́wọ́ So rẹ. knowledge will be taken away from kí a you. lè gba òye kúrò lọ́wọ́ rẹ. So you will lose sight. kí o lè pàdánù So you ìfojúsùn will rẹ. lose sense of hearing. kí o lè pàdánù àti gbọ́ràn rẹ. So you will not be able to overcome. kó o má lè borí. But no, ṣùgbọ́n rárá o. the devil will fail. èṣù yóò kùnà. I said over your life the devil will mo ní fail. lórí ayé rẹ èṣù yóò kùnà. I said over your life the devil will mo ní fail. lórí ayé rẹ èṣù yóò kùnà. In the name of ní Jesus. orúkọ Jésù. The Bible says, bíbélì wípé. when a strong man keepeth his house. nígbà tí alágbára bá ń bójútó ilé rẹ̀. In Luke 11:21. ní Lúùkù orí kọkànlá ẹsẹ̀ kọkànléní ogún. He said all his goods are safe. ó wípé gbogbo òní rẹ̀ ni ó wà ní àbójútó. But when the stronger one comes ṣùgbọ́n nígbà tí ẹni tó lágbára jùlọ bá dé. and overpowers him, yóò sì gbàgbára lọ́wọ́ rẹ̀. then he can plunder his house. nígbà náà ni ó lè bá gbogbo ohun tí ó ní jẹ́. Stronger, ẹni tí ó lágbára jù. stronger, ẹni tí ó lágbára jù. stronger. ẹni tí ó lágbára jù. And I read mo wá kà á. in the scriptures. nínú bíbélì. The Bible says, bíbélì wípé. the Lord is your strength. wípé Ọlọ́run ni okun rẹ. The Lord Ọlọ́run is your ni strength. okun rẹ. If the Lord is my tí strength, Olúwa bá wá jẹ́ okun tèmi. then I am the strongest. ó túmọ̀ sí pé èmi ni mo lágbára jù. That means ó túmọ̀ sí wípé. you are stronger. ìwọ ló lágbára jù. If the Lord is your strength, tí Ọlọ́run bá jẹ́ okun rẹ. somebody lift up your right hand and say, the Lord is my strength. tí o sọ pé Ọlọ́run ni okun Say, tèmi. shout it louder, the Lord is my strength. sọ lókè Ọlọ́run ni Say okun it tèmi. again, the Lord is my strength. lẹ́ẹ̀kan sí Ọlọ́run ni okun mi. If the Lord is your strength, tí Ọlọ́run bá wá jẹ́ okun tiẹ̀. then he has made you to be the strongest. ó túmọ̀ sí pé ó ti sọ ọ́ di alágbára jù. Where lies your strength? ibo ni agbára rẹ wà. Is it in fasting? ǹjẹ́ inú àwẹ̀ ni. Yes. bẹ́ẹ̀ ni. There is power in fasting. agbára wà nínú àwẹ̀. Is it in praying? ṣé nínú àdúrà. Yes. bẹ́ẹ̀ ni. There is power in praying. agbára wà nínú àdúrà gbígbà. And when I look deep into the scriptures, nígbà tí mo wá wo jinlẹ̀ nínú bíbélì. I saw that God talked about his hammer. mo rí pé Ọlọ́run sọ̀rọ̀ nípa ohun ìjà rẹ̀. He said, therefore put on the whole hammer of God. ó wí pé ní báyìí ẹgbẹ́ òyìn amára wọ́n lọ́rùn wọ̀. And I discovered mo wá ṣàwárí that you pé and I never can make it wípé ìwọ àtẹ̀mí a ò lè kókò já. except we put on that hammer. àfi tí a bá tó kó ìhámọ́ra Ọlọ́run náà wọ̀. Because the strong are all around us, nítorí pé àwọn tí ó lágbára yí wa ká. wanting to pull us down, wọ́n fẹ́ gbé wa ṣubú. wanting to destroy us. wọ́n fẹ́ pa wá run. They are strong. wọ́n lágbára. But God has equipped us ṣùgbọ́n Ọlọ́run ti fi agbára so fún we wa. will not only be stronger, kí a má bàa ti lágbára jùlọ nìkan. but be the strongest ṣùgbọ́n kí a jẹ́ ẹni tí ó lágbára ju gbogbo wọn lọ. by his hammer. nípa ìhámọ́ra rẹ̀. He said, therefore put on the whole hammer of God, ó wí pé ní fún ìdí èyí ẹgbẹ́ gbogbo ìhámọ́ra so Ọlọ́run you wọ̀. might be able to stand. kí ẹ lè dúró. In Ephesians chapter 6 from verse 11. nínú ìwé Éfésù orí kẹfà láti ẹsẹ̀ And kọkànlá. I saw mo wá rí all the armor. gbogbo Number ìhámọ́ra. one, number two, Ìkejì, number three, ìkẹta. all of them. gbogbo rẹ̀. Whether the belt of righteousness, the helmet, ìbòrí ìbò àyà. the shield, the sword, ààbò. all of them ọkọ̀. gbogbo rẹ̀. revolves around only one thing. ó yí gbogbo ó kàn yí nǹkan kan ká ni. Only one thing. ohun kan ni wọ́n yí ká. One thing. ohun kan ṣoṣo. And that is the word. òun ni ọ̀rọ̀. Everybody say the word. kí ẹnìkan sọ pé ọ̀rọ̀ náà. Come on, say it again, the sọ word. pé ọ̀rọ̀ náà. Say it again, the sọ word. pé ọ̀rọ̀ náà. The sword of the spirit, the word. ìjà ohun ìjà. Idà ẹ̀mí. ìdá tí ẹ̀mí ọ̀rọ̀ ni. The shield of faith, the word. ohun ààbò tí ìgbàgbọ́. Breastplate of righteousness, the word. ohun ìbú àyà tí òdodo. Your feet ọ̀rọ̀ náà. shod with the preparation of the gospel of the word. kí a bu ẹsẹ̀ rẹ pẹ̀lú ìrere ọ̀rọ̀ náà ni. All
all of the men that we listed for you the other time, gbogbo àwọn ènìyàn tí a tò kalẹ̀ that failed. tí wọ́n kùnà. They failed wọ́n kùnà. because they lost sight of the word. nítorí pé ojú wọn kúrò lórí ọ̀rọ̀ náà. Adam, Ádámù. he lost sight of the word. ó kúrò ojú rẹ̀ He kúrò lórí ọ̀rọ̀ crumbled. náà. ó ṣubú. Samson, Samsoni. he lost sight of the word. ojú rẹ̀ kúrò lórí ọ̀rọ̀ náà. Crumbled. ó ṣubú. Saul, Sọ́ọ̀lù. David, Dávidi. lost sight of the word. wọ́n sọ̀rọ̀ náà He nù. committed adultery. ó sì He fell. ṣe pàṣángà. ó ṣubú. Solomon, all of them. gbogbo wọn. The word. ọ̀rọ̀ náà. God gave you an eye, Ọlọ́run fi fún ìwọ àti the èmi. responsibility and power to know the law, to seek the law, to meditate and keep the law. ojúṣe àti agbára láti mọ ọ̀rọ̀ náà, láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ náà, láti máa tẹ̀lé ọ̀rọ̀ náà kí a sì máa pa mọ́. God is a lawgiver Ọlọ́run ni ó fi òfin fúnni. and God is a lawkeeper. Ọlọ́run ni ó sì ń pa òfin mọ́. God is the lawgiver Ọlọ́run ni ó ń fi òfin fúnni. and God is the lawkeeper. Ọlọ́run sì jẹ́ ẹni tí ó ń pa òfin mọ́. If you put a seed on your table Tí o bá fi irúgbìn sórí ìjòkó and rẹ, you keep praying kí o sì tẹ̀síwájú láti máa that gbàdúrà it will grow wípé kó máa dàgbà till the next 1 century, títí di 100 ọdún, it will not bud kò ní gbéra láti until you find out what the word says. àfìgbà tí o bá tó tẹ̀lé ohun tí ọ̀rọ̀ náà The sọ. word says, Ọ̀rọ̀ náà wípé sow it, orí gbẹ̀gbìn it will germinate. yóò sì rú jáde. When you follow that, Nígbà tí o bá tẹ̀lé what will happen to kí ni it? yóò ṣẹlẹ̀ It will sí? germinate. Yóò rú jáde So ni. it is not just prayers, Kì í ṣe àdúrà it is nìkan, not all kì fasting, í ṣe àwẹ̀ nìkan, but primarily ṣùgbọ́n ní nǹkan àkọ́kọ́ following the word. onítẹ̀lé ọ̀rọ̀ náà. Get the fish out of water Yọ ẹja kúrò nínú omi and begin to pray for it. kí o wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà It fún will die yóò kú because the word, nítorí pé ọ̀rọ̀ the law, òfin puts the fish fi ẹja náà to survive láti máa only wà láàyè in the water. nínú omi nìkan. Hello? Ẹ gbọ́ mi. Jesus told Satan, Jésù sọ fún Sátánì ọ̀gbẹ́ni, wípé ọ̀gbẹ́ni the word ọ̀rọ̀ náà is to be kept. ọ gbọ́dọ̀ pa á mọ́. Man shall not live by bread alone, Ènìyàn kì yóò wà nípa àkàrà nìkan but ṣùgbọ́n by this, nípa èyí the word. ọ̀rọ̀ lọ Come on, get out. fi ọ̀nà mi sílẹ̀. You showing me prosperity? Ó ń fi ọ̀rọ̀ hàn mí. Go sit down. Lọ jókòó. You asked me to jump down and create sensation? Ó ní kí n fò kalẹ̀ kí n lè jẹ́ kí àwọn ènìyàn kí ó rí mi. I came here to do Mo wá láti wá ṣe the word, ọ̀rọ̀ náà, to obey. láti tẹ̀lé The word. ọ̀rọ̀ náà. We are at a time and we are entering a season Àti wà ní àkókò àti ń wọnú ìgbà kan lọ. when Nígbà tí ó jẹ́ wípé your life ayé rẹ̀ will be yóò by jẹ́ this word. nípa ọ̀rọ̀ yìí. When, Nígbà tí ó jẹ́ pé if you will be raptured, tí ọ bá gbà ọ́ sókè, the word ọ̀rọ̀ náà will determine it. ni yóò sọ. Why? Kí ni ìdí If rẹ̀? you will receive the mark of the beast, Tí ó bá gba àmì ẹranko, the word ọ̀rọ̀ náà will determine. ni yóò sọ bẹ́ẹ̀. When at a phase and a time A wà ní àkókò àti abala. that the word stands like this now, Ọ̀rọ̀ náà yóò dúró báyìí. and let's see who you will obey. Tí a ó sì rí i pé tá a ó máa wò pé ta ni ó tẹ̀lé gan. Who? Ta ni? As for me, Ní ti tèmi o. I have a covenant with the Lord, Mo ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. and this is the book of the covenant. Ìwé májẹ̀mú náà sì rèé. Tell your neighbor, Sọ fún ẹni I'm a covenant child, Mo jẹ́ ọmọ májẹ̀mú. and this is the book of my covenant. Ìwé májẹ̀mú mi pẹ̀lú rẹ̀ rèé. This is the book of your covenant Èyí ni ìwé májẹ̀mú rẹ. that spells out the do's and the don'ts. Eléyìí tí ó sọ gbogbo ohun tí ó yẹ kó máa ṣe àti àìgbọ́dọ̀ ṣe. The do's and the don'ts of your covenant. Ohun tí o gbọ́dọ̀ ṣe àti eléyìí tí o gbọ́dọ̀ ṣe. If you do, Tí o bá ṣe you é, get blessed. ọ́ dẹni ìbùkún. If you violate, Tí o bá ṣe lòdì sí i, then you are eating the forbidden fruit. nígbà náà ni ò ń jẹ àwọn èso tí a kò fàyè gbà ọ́ láti jẹ.
Kò sí májẹ̀mú tí ò léèwọ̀. Kò sí májẹ̀mú tí ò ní tó gbọ́dọ̀ ṣe. Ohun tí mo gbọ́dọ̀ ṣe àti èyí tí mi ò gbọ́dọ̀ ṣe òun ló wà nínú ìwé májẹ̀mú yìí. Orí rẹ̀ mo dúró. Orí rẹ̀ ló dúró. Situation and circumstances ipò àti ohun tí ó ń and ṣẹlẹ̀ events àti àwọn ìṣẹ̀lẹ̀ will begin to happen. yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. And let us see ẹ jẹ́ ká wò ó where you stand. ibi tí ó dúró sí gan. Let us see ẹ jẹ́ kí a rí where you stand. ibi tí ó dúró sí gan. If you will make it in life, tí ó bá kó gòjá ní ayé put on this hammer. gbé ìhámọ́ra yìí wọ̀. The word ọ̀rọ̀ náà is the hammer. òun ni ìhámọ́ra náà. More potent, ó more lágbára powerful. ó lágbára jù. The word, ọ̀rọ̀ the náà word ọ̀rọ̀ náà. that will keep you against a fall, eléyìí tí ó pa ọmọ láti má ṣe ṣubú. that will keep you against deception, eléyìí tí ó pa ọmọ láti má ṣe ká má lè tàn ọ́ that jẹ. will keep you away from demonic attacks, eléyìí tí ó pa ọmọ láti má lè jẹ́ kí èmi òkùnkùn kí ó ní ìkọlù sí ọ. that will keep you from taking the mark of the beast. eléyìí tí ó pa ọmọ láti má lè jẹ́ kí ó gba àmì ẹranko. The word. ọ̀rọ̀ náà. Get ready to know the word. múra láti mọ ọ̀rọ̀ náà. Get ready to read it again and again. múra láti kà á lẹ́ẹ̀kan sí àti lẹ́ẹ̀kan sí. Many of you read more about Koro in the last 2 months more than the Bible. ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ kà nípa kòró lọ́pọ̀lọpọ̀ ju bíbélì yín lọ ní bí oṣù méjì sẹ́yìn. But now, from today, ṣùgbọ́n báyìí láti èní lọ. put Koro aside. gbé kòró sẹ́gbẹ̀ẹ́. Carry your Bible. gbé bíbélì rẹ. Read kà á. again. nígbà Read. kà á. Meditate. ṣàṣàrò. Memorize. kọ sórí. Listen to the word. gbọ́ ọ̀rọ̀ náà. Let no devil keep you from going to sit down while a preacher preaches the word into your ear. má jẹ́ kí èmi òkùnkùn kí ó di ọ lọ́wọ́ láti lọ jókòó kalẹ̀ kí o máa gbọ́ bí ènìyàn ṣe ń wàásù ọ̀rọ̀ ọlọ́run sí ọ létí. It may not be easier ó lè má rọrùn dáadáa to go to churches again. láti lọ sílé ìjọsìn mọ́. It may not be easier. ó lè má rọrùn. I don't know. n ò mọ̀. It may not be easier. ó lè má rọrùn. But if you will make it, ṣùgbọ́n tí ó bá kókò já. and if you will make it to heaven, àní bí ó bá dé ọ̀run. hello, let no devil prevent you from sitting down to hear the word. má jẹ́ kí èmi òkùnkùn kó di ọ lọ́wọ́ láti jókòó kalẹ̀ kí o sì gbọ́ ọ̀rọ̀ ọlọ́run. Get exposed to the word. jẹ́ ẹni tí ó ń fira rẹ̀ sílẹ̀ fún ọ̀rọ̀ Let ọlọ́run. a preacher preach into your mind. jẹ́ kí olùwàásù wàásù sí ọkàn rẹ. Forsake not the assembly of the saints. má ṣe pa ìkórajọpọ̀ àwọn ará má ṣe pa tì. Even if to worship underground, bí ó bá tilẹ̀ jẹ́ pé kí a lọ sínú àjàlẹ̀ láti lọ jọ́sìn. sit down and hear the word. jókòó gbọ́ ọ̀rọ̀ ọlọ́run. Read the word. ka ọ̀rọ̀ ọlọ́run. Hear the word. gbọ́ ọ̀rọ̀ náà. Memorize the word. kọ sórí. Read the word. ka ọ̀rọ̀ náà. Hear the word. gbọ́ ọ̀rọ̀ náà. Let no devil prevent you. má jẹ́ kí ẹ̀mí òkùnkùn di ọ lọ́wọ́. The word ọ̀rọ̀ náà. is your hammer. òun ni àmọ́ra tiẹ̀. Every of the strong men that fell, gbogbo àwọn alágbára tí ó ṣubú. they ignored this. wọ́n pa ọ̀rọ̀ náà tì ní. Your hammer ìhámọ́ra rẹ̀. is your defense. òun ni ààbò rẹ̀. The word. ọ̀rọ̀ ọlọ́run. Leave Koro aside. gbé kòrò sẹ́gbẹ̀ẹ́. Read the Bible ka bíbélì. in the morning, lówùrọ̀. in the afternoon, lọ́sàn-án. in the evening. lálẹ́. Wake up in the night. jí láàrin òru. Read. kà á. Meditate. ṣàṣàrò. Read it. kà á. Memorize. kọ sórí. And the Lord will bless you. ọlọ́run yóò sì bùkún fún Shall ọ. we all rise up on our ẹ feet? jẹ́ kí gbogbo adídé dó lórí ẹsẹ̀ wa. I bless you again on this mo altar bùkún fún ọ lẹ́ẹ̀kan sí lórí pẹpẹ yìí. in the name of the Lord God Most High. ní orúkọ ọlọ́run tí ó ga jùlọ. Grace to Orí ọ̀fẹ́. sit down with your armor, láti jókòó pẹ̀lú ìhámọ́ra to tiẹ̀. sit down with the scriptures. láti jókòó pẹ̀lú ìhámọ́ra tiẹ̀. Receive in the name of Jesus. gbà á ní orúkọ Jésù. It is written, àkọ́ wípé in the beginning ní àtètèkọ́ṣe was the Word, ọ̀rọ̀ wà. and the Word was with God, ọ̀rọ̀ sì wà pẹ̀lú ọlọ́run. and God is that Word. ọ̀rọ̀ ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. And the Word
was made flesh. Ọ̀rọ̀ náà sì di ẹran ara. Made manifest to live with us. Tí ó farahàn tí ó sì gbé pẹ̀lú wa. Jesus. Jésù Kristi. The word Ọ̀rọ̀ náà. of God. Ọ̀rọ̀ Ọlọ́run. Receive the word. Gba ọ̀rọ̀ náà. Grace to sit down with the word, receive. Orí ọ̀fẹ́ láti jókòó tí o Grace to meditate, receive. Orí ọ̀fẹ́ láti ṣàṣàrò. Grace to memorize, Orí receive. ọ̀fẹ́ láti kọ sórí gbà á. You will create the time. Ó fi àkókò You will sílẹ̀. have the time. Ó ní àkókò náà. The urge. Ìtara. The urgency. Ìtara. The nod. Ìtara To láti hear the word. Láti gbọ́ To ọ̀rọ̀ náà. read the word. Láti ka ọ̀rọ̀ náà. Receive in the name of Gbà á ní Jesus. orúkọ Jésù. Hunger for the word. Òǹgbẹ fún ọ̀rọ̀ náà. Receive in the name of Gbà á ní Jesus. orúkọ Jésù. Láti òní lọ, ó ń gbé ọ̀rọ̀ yóò máa gbé ọ. Bó o bá tí ì ká, ẹ̀rí ọkàn rẹ ò ní jẹ́ kó sinmi. Bó o bá tí ì ká, ọkàn rẹ yóò máa pòǹgbẹ rẹ ṣáá ni. Torí òun ní ìhámọ́ra rẹ, ó ní agbára rẹ, ó ní orísun rẹ. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Agbára ọ̀rọ̀ yìí kó gba iṣẹ́ ṣe nínú ayé rẹ, kó gba iṣẹ́ ṣe nínú ilé rẹ, kó gba iṣẹ́ ṣe nínú àwọn ọmọ rẹ. Ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Ọ̀sẹ̀ yìí kó tù ọ́ lára, ọkàn rẹ kó balẹ̀, wàá rójú, wàá ráyè, ọ̀nà ọ̀la yóò pọ̀ sí fún ọ. Bí wọ́n bá ń ṣubú, ìwọ ò ní ṣubú, ìwọ máa dìde ni, ó máa láyọ̀. Àlàáfíà ni fún ọkàn rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.